de lakojo e an so ran de bayi aba mu lo inde ile bayi o joko ni bo ba teri ba fun pe ka bi si o on ka bi si ba wo won ni ajoji tan ba ri leyin ilu ni o joba ewo suru ewo ewo nto gbe de ba so yen ni won ko awon eyan pe e ma si suru e de ni amana gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tó ṣe tó lọ gbé nǹkan tó rí àmọ́ nísìnyí lítúrọ̀ṣọ̀ wa juliet and romeo là á máa kọ́ra wa bọ́n sì máa bára wọn ṣe nǹkankúnkan là ń kọ́ ọmọ ní ilé ẹ̀kọ́ báwo ni wọ́n ṣe fẹ́ẹ́ wà discipline àwọn oríṣiríṣi àkọ́só rí ó yẹ kí àwọn tó ń ṣe formalize education wa kán lọ jòkó kán design curriculum wa kán lọ jòkó wọn ò ṣe nǹkan kan o. Knowledge